Ẹ kúlé làkàràlé, ẹ káàbọ̀ làkérò ọ̀nà. Mo tún ti dé sórí ètò wa, ètò yín Àtúnṣe Yorùbá. Orúkọ mi ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná, ọmọ Ìjìrì ará Ìṣokùn, ọmọ Òdè Láfọ̀ṣẹ́, ọmọ Òpẹ́rù Àkẹ̀sán baálẹ̀ ọjà, ọmọ wa mòjòkó jílẹ̀gbẹ́, ọmọ Adélé tejiteji. Orí ètò wa Àtúnṣe Yorùbá náà la wà. Lórí ètò tèmi, kí la mú wá fún wa? Nǹkan tá mú wá fún wa ni olè. Mò ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà sórí ètò wa. Olè, ọ̀fọ́n, alọ́kólóhun kígbe. Ẹni tó gbólè lọ́mọ ọ̀rọ̀ ọmọ bí. Olè alápá má ṣiṣẹ́. Ọ̀lẹ, oníjìbìtì. Olè ò kì í ṣe nǹkan tó dáa láti máa ṣe. Kò tiẹ̀ yẹ ní àwùjọ kéèyàn máa jalè. Ẹnikẹ́ni tó bá ti ń jalè, irú onítọ̀hún kò wá ojú rere Ọlọ́run. Nítorí gbogbo nǹkan tí ìbáhùn tó bá jí kì í ṣe tiẹ̀. Ó mu nǹkan ní nǹkan láti fi dá lóró ni. Àìmọye ìgbà láti jíyàn ní nǹkan tó ń gba ẹ̀mí èèyàn lọ. Àìmọye ìgbà lólè ti jalè tán ti fi dá èèyàn lóró. Àìmọye ìgbà ni olè ti jalè tó ti sọ ẹni yẹn tó ti pa tì sí àìdá tí wọn ò tiẹ̀ jẹ́ kó jẹ́ èèyàn mọ́. Kí ló ń fa olè? Ẹnikẹ́ni tí ò bá ti lápá, tó bá lápá tí kò lè fi ṣiṣẹ́, ẹni tí ó ní ojú kò kúrò, ẹni tí ò ní ìtẹ́lọ́rùn, nǹkan tiẹ̀ kò tẹ́ lọ́rùn, nǹkan ní nǹkan ló ń wọ̀ lójú. Olè ò dáa láti bí o. Ọlọ́run Elédùmarè wọ́n dá wa dáadáa, àwa là ń túnra wa dá, tá à ń sọra wa di nǹkan tí ò dáa. Nítorí Bíbélì gan fi múlẹ̀ wípé gbogbo nǹkan tí Ọlọ́run dá dáradára ni. Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀ ni. Ọlọ́run ò kì í jalè, kò ń ṣolè. Ibo làwa ti wá rí tiwa? Olè ló máa wọlé onílé tójú ẹ̀ ò ní dúró níbì kan, tó máa wo nǹkan ní nǹkan, tó máa ro bó ṣe máa padà wá láti wá tún mu láì jẹ́ kẹ́ni tó nímọ̀. Ìwà olè ò dáa rárá. Ó ń tàbùkù fún èèyàn ni. Olè ló ń jẹ́ kéèyàn rò títí pé ẹni yìí láti lè gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ jẹ́ kí n pa. Nípa ìdí olè jíjà, ó tún di apànìyàn. Olè ló ń sọ pé ibi tí èèyàn gbé nǹkan ẹ̀ sí kò dáa. Tán bá máa sọ lọ, tán bá sọ bọ̀, wọ́n á ní o ṣe gbé síbẹ̀. Kí lolè náà ṣe lọ mú nǹkan ní nǹkan tí ò kì í ṣe tiẹ̀? Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa kán má bàa dójú tì wá. Nítorí kì í ṣe ẹni tó jalè nìkan ni ìtìjú máa mú. Ilé ibi tó ti jáde, ó kó tìjú bá wọn. Àwọn tí wọ́n bí, ó kó tìjú bá wọn. Àwọn tán bá ń rìn, ó kó tìjú bá wọn. Gbogbo ibikíbi tí ìbáhùn tó bá ti so mọ́, ó kó tìjú bá wọn. Olè, ọ̀fọ́n, alọ́kólóhun kígbe. Ẹ wo gbogbo àwọn orúkọ yìí, orúkọ tí ò yẹ láwùjọ rárá ni. Olè ni ọ̀dájú. Wọ́n tún jẹ́ abáramóore jẹ. Tán bá ṣoore fún olè kò kì í dúpẹ́. Nítorí kò sí bí nǹkan náà ṣe lè pọ̀ tó, bíntín ni lójú olè. Ó dìgbà tó bá fi wàdùwàdù tó bá fi kó ìtókù débi tó máa sun dé bèbè ẹ̀wọ̀n àbí dé bèbè ikú. Nípasẹ̀ olè jíjà, òun ló ń fà á. Ẹ wo bí ilé ayé ṣe ń lọ ńsìn. Ẹ wo bí nǹkan ṣe ń lọ. Ẹ wo bó ṣe ń lọ. Ó kúrò nínú pé ká máa jí dúkìá, ó ti di ká máa jíyàn gbé. Ẹni tó jíyàn gbé olè ni. Torí gbígbé tó gbé, ó ní nǹkan tó fẹ́ gbà tó fi gbé. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa kán ba lè wúlò fún wa lọ́jọ́ ọ̀la wa. Kọ́jọ́ alẹ́ àwa òbí pàápàá kó ba lè dáa. Olè,
olè olè ọ̀fọ́n alọ́kólóhun kígbe ẹ lọ jáwọ́. Lórí ètò wa náà ni o, àtúnṣe Yorùbá, èmi ọmọ yín náà ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Èmi ò ní bí olè lọ́mọ, ẹ̀yin náà ò ní bí olè lọ́mọ, gbogbo wa à ní jọ bí olè lọ́mọ. Àwọn ọmọ wa wá yè wá yanjú. Lórí ètò yìí lénìí, a fẹ́ fi tì sẹ́gbẹ̀ẹ́ kan, ó tún dọjọ́ mi ọjọ́ ire, ó dàbọ̀.